ọpẹ́ pàtàkì lọ́wọ́ Olúwa tó kọ́ ní mọ́tẹ́bí tara ẹ̀wọ́n tẹ́ bá mi yìn ó ẹ̀wọ́n kájọ yìn ó olóyè ayé fi kalẹ̀ sí agbésírò lórí oore rẹ̀ akẹ́kọ̀ọ́ tán ní. ọpẹ́ pàtàkì lọ́wọ́ Olúwa tó kọ́ ní mọ́tẹ́bí tara ẹ̀wọ́n tẹ́ bá mi yìn ó ẹ̀wọ́n kájọ yìn ó olóyè ayé fi kalẹ̀ sí agbésírò lórí oore rẹ̀ akẹ́kọ̀ọ́ tán ní. ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. oore rẹ̀ pọ̀ ó pọ̀ ó pọ̀ ó pọ̀ oore rẹ̀ pọ̀ ó pọ̀ àlòpọ̀ ó pọ̀. Mrs. Modupe Fakunle lọ lọ́jọ́ bí òní o Queen láàfin èmi bọ́ ṣọpẹ́ o orúkọ ló ń romọ o mo dúpẹ́ o àní mo bọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi adániwáyé tó pọ̀ ọmọdọ̀jọ́ òní o ẹ̀yin fún jọ̀wọ́ ìbàdí àrò o arẹwà mo dúpẹ́ ọlá sáà ni mò ń ké sí o apọ́nbẹ́pọ̀ rẹ o mọ̀ dákọ̀ ọjọ́kọjọ́ òní lọ́jọ́ ayọ̀ rẹ Mrs. Modupe Fakunle ẹlẹ́yinjú ẹgẹ́ oníwà tútù bíi tàdàbà ọmọ dára ó dẹjọ́ o ìjẹ̀bi rẹ kọ́ mẹ́bọ́lúwa ló dirú ẹwà fàkùkọ fún ìláàfin wọ́n pè mí wípé onínúure oníwà rere ẹlẹ́yinjú ẹgẹ́ àrẹwà ń ṣọjọ́ bí lónìí o ènìyàn rẹ pàtàkì Rẹ̀mílẹ́kún Motúnráyọ̀ aya Olúṣọlá ló tẹ̀mí láago wípé a bí olóríire pàtàkì ní àyájọ́ ọjọ́ òní o ó ní ká sí ni dọ́nà kò tó ká sí ni délé o ó ní Queen láàfin dẹ́kun bá mi sì délé bàbá tó bí i lọ́mọ èkìtì kété ní sẹ́lẹ̀ o èkìtì kété ní sẹ́lẹ̀ bàbá rẹ̀ lẹ́ o ọmọ èkìtì kété ọmọ olókè méjì takọtabo lórí ara wọn èkìtì kété ìlú ọgbọ́n ìlú òye mo dúpẹ́ o ìwọ lọmọ ikoro ẹ̀ṣọ́ ọbẹ̀ ẹ̀ṣọ́ nkóró múdà pariko ọmọ eléruku yọ̀yọ̀ ọ̀nà ọbẹ̀ ọmọ amúdà sílẹ̀ mógun ẹnu pani kó o wá gbọ́ bí olúgbó ti rí gbó o kó o gbọ́ bí olúgbó ti rí gbò ikú kì í pọjọ́ o ò ní kú ní rèwerèwo èpo orógbó ní bàṣírí orógbó o orógbó kó bíkú fún ọ èpo obì ní bàṣírí obì obì kó bíkú dànù lọ́dẹ̀ẹ́dẹ̀rẹ́ kó o wá pẹ́ kó o tọ́ o kó o dàgbà lọ́lá Ọlọ́run ọba mi òkè mọ́mì dára àníkún owó o mọ́mì ṣẹ́sì àníkún ọmọ àníkún mèremère bó o bá ṣèyí tó kó o tún ṣèmí sí i Queen láàfin wò dédé wá jíṣẹ́ ara mi Rẹ̀mílẹ́kún Motúnráyọ̀ aya Olúṣọlá ló rán mi níṣẹ́ tí mò ń jẹ́ o ó ní òdòdó oníṣòwò kó mọ̀ ọ̀nà jà ó ní kókó kó larọ̀ tá a lè ó ní bó o bá ṣèyí tán kó o tún ṣèmí sí àṣeǹṣe tún ṣe bàbá wa wípé tálákéwì àrà tí ń pèdè àrà Queen láàfin lèmi jẹ́ o à ń bẹ nítòsí o ẹ ṣáà ti pè wá káwá bá yín gba ẹyẹ yín lárugẹ. àlòpọ̀ ó pọ̀ akẹ́kọ̀ọ́ tó ní olórin láàfin ọ̀rọ̀ tó jinlẹ̀ oore Olúwa akẹ́kọ̀ọ́ tó ní ó pọ̀ oore rẹ̀ pọ̀ mo dẹ̀ ṣàṣàrò oore